ṣeré ẹ ò ní sanwó níbodè òdìlé ẹ ò ní sanwó níbodè òdìlé o. ìṣe bọ́lọ́dún ló mọ̀ọ́dún rẹ̀ bọ́dún bá ti dé o. mo lóyún mọ̀ọ́dún ẹ̀ nínú àpárá bẹ́ẹ̀kú ti mọ̀ọ́dún ẹ̀ lálàá rere gẹ́gẹ́ bí òjò láti mọ̀ọ́dún ẹ̀ nínú àpamọ́ lọ́dún ayọ̀ ló mọ̀ sí wá ní sọdún ìbànújẹ́. mo ní rere lójú owó rí mo ní rere ló wọ́n rí o. Happy birthday to you. mo fi dá àtọ̀lá Yínká ká mojú mo ní ṣe bí wọ́n ni mò ń ké sí ọmọdé bí yìí mo ní ó máa gbóhùn ẹnu mi. mo lọ́rẹ́ rẹ̀ ọ̀rẹ́ rẹ̀ àtàtà Mrs. Bọ́lárìnwá Johnson ló ní kí ọ ló ní ìporíkì rẹ̀ jáde ó lójọ́ rẹ̀ tó yàtọ̀ ó ládùn bárìn ní ọ ó lọ́rẹ́ rere ní ọ nígbà ìpọ́njú nígbà ìṣòro ó ní irú ọ̀rẹ́ bí rẹ̀ ṣán wọn o ó ní kí n wí fún ọ wípé ò ní kú ó ló ní ìdáláàmú tí ń jẹ lẹ́bà ògiri ó ní wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́ ó ní wàá gbó bí olúwọ̀wọ̀ tìrìwọ̀ ó ní ṣé ọwọ́ rẹ̀ ò ní díṣẹ́ ó lálékún ọ̀la ó lálékún rẹ̀ ó ló ní bẹ́gbẹ́ kó bàtà ó ní rere lọ́jọ́ gbogbo olóríire apéré olóríire apèsè o. Bọ́lárìnwá o ó ní kí n wí fún ọ wípé Bọ́lá ṣèyí sàmọ́dún Bọ́lá sàmọ́dún sẹ́ni lágbára ṣe dùn ó lọ́rẹ́ bí ọmọ ìyá mo ní lágbára ṣe dùn okùn ìfẹ́ àárín yóò wá níjà mo lára yóò ní rídì yín lágbo lọ́wọ́n bá. Happy birthday to you Ọláyínká mo ní ó máa gbóhùn ẹnu mi mo ní jẹ́ ń sáré ṣe wérewére mo ní jẹ́ ń sáré ṣe wérewére délùú bàbá tó bí ọlọ́mọ gangan mo ní jẹ́ ń sáré jíṣẹ́ tí Bọ́lárìnwá rán mi ó ní mú ọ̀rẹ́lú bàbá rẹ̀ gangan ó lọ́mọ èkó ni ọ́ ó ní mú ọ̀rẹ́lú ẹ̀pẹ́ tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ àmọ́ kí n tó délùú ẹ̀pẹ́ mo ní jẹ́ ń sáré fẹsẹ̀ kan délùú èkó tó tẹ̀lé ń dò ọmọ èkó mo ní ṣe bẹ́yìn lọ́wọ́ èkó àkété ìlú ọgbọ́n èkó àró mi sálẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀ èkó àró ṣẹ́ṣẹ́ wọ́n jà mo lé èkó àkété ìlú òkun alàgbàlúgbó mi mo ní ta ló lẹ́ ò lé mi lẹ́kọ̀ọ́ mo lẹ́ẹ̀bí wọ́n pé ta ló lálàgbàlúgbó mi bàbá omi kó mi bàbá odò kodò mo ní ta ló la bàtà wúdú bàbá odò kodò ọmọ èkó èkó àdèlé tí ń sáré mo ní tí ń sáré ju ènìyàn ẹlẹ́sẹ̀ méjì lọ mo lẹ́ni tó bá délùú èkó tí kò bá gbọ́n mo ní kódà fónítọ̀hún lọ sílùú òyìnbó mo ní kò lè gbọ́n mọ́ o mo láfẹ́fẹ́ tí ń pọ́n wọn ní bèbè òkun tiyín ìjì tó ń pọ́n wọn ní bèbè tọ̀sà ọmọ èkó mo ní èkó mi ọ̀sà ni ó ṣe ọ̀sà ń gbòbí mo ní kútèrè ń gborí mo ní ṣe bẹ́yìn lọ máa fíjú wọjà márùn gbẹ̀ǹdẹ̀kẹ́ ọ̀gùn wọjà wọ́pá ṣíọ̀ṣíọ̀ ọmọ ẹ̀yọ̀ ayé ilé o ẹ̀yọ̀ bàbá tẹ̀yìn tí ń fi gòlù ṣọlá mo lẹ́yìn onísanwó oníbodè òdìlé mo lódìlé o onítọ́jú ò bá ti gbẹ̀tì mo lójó lété kó lé láyé mo ló ṣe o ọmọ ẹ̀pẹ́ o bàbá rẹ ni mo wà mo ní mo dẹ́kùnlé bàbá rẹ mo ní pálọ̀ bàbá rẹ ni mo jókòó sí o mo ní ó máa gbóhùn ẹnu mi mo ní wọ́n tó dáa lẹ́wà bí àṣẹ̀ṣẹ̀ yọjọ́ ó dára láwọ́ láì fi tí ipa ṣe mo láwo dàmí ẹnu fún gbogbo ènìyàn mo ló dára ó dẹjọ́ ó dára ó dá sọ ó dára ó kọjá pàǹtí ẹyọ mo lákìyàn akíkanjú obìnrin akin ló ń bí rẹ lọ́mọ akin sóòní yeye rẹ abiyamọ tó tó àbọ̀dá gbọ́gbọ́ pọ́nmọ mo lákíkanjú sóòní bàbá tó bí ọlọ́mọ gangan Ọláyínká ọmọ ló máa gbóhùn ẹnu mi agúnlẹ́yìn ju èyí fún jòwó ìbàdí àrán o mo lẹ́lẹ́rẹ̀kẹ́ oṣù o mo lórúkọ rẹ̀ ń fọláhàn orúkọ rẹ̀ ń fi kẹ́hàn nítorí ó fún gbogbo ṣẹwà mo ló ní kànga àjípọn mo léyìn funfun ẹnu rẹ̀ a máa dá a lọ́rùn a máa mú kọ̀ọ̀kan wa gbóná yaya mo lágbàlá bàbá rẹ̀ ni mo wà ọmọ ẹ̀pẹ́ o ẹ̀pẹ́ aláàrọ̀ ọmọ ogun mọ́dẹ̀dẹ́ ọmọ olùkọ́ àbàtà ọmọ olùyẹ̀kọ́ àgbà ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́
ọmọ olóbì kan wọ̀ tí wọ̀ èyí tó bá sì jẹ́ tẹni àwọ̀ sápò ẹni mo léyìí tí ò bá sì jẹ́ tẹni àwọ̀ sí jù mo lẹ́ranko búburú àrò mú jẹ mo ní ṣe bẹ́yìn lọmọ kúkúrú lọ́sàn-án gbọ̀ngbọ̀n lóru ọmọ ẹ̀pẹ́ ooo mo ní ṣe bẹ́yìn lọmọ onítẹ̀ èjìgbà mo lẹ́rù ń gbá ọmọ náà ń gbá ṣe bọ́ ní kọ́ mọ́ màmá gbá mọ́ mo nítorí ọmọ ọba kò ní jẹ́ ṣe bí ẹrú nílé bàbá tó bí ọlọ́mọ gangan ọmọ alówó ẹrú má ní ìtẹ̀kọ́ mo ní ẹrú ní ìsinmi ẹ̀kọ́ kì í sinmi mo lọ́mọ ẹ̀sìn ilé àmúṣeré egun tó bá wálé o mo láàmú àdùn bí ẹran fún ni jẹ ọmọ onígi mẹ́ta níbẹ̀ dí mo lọ́kàn ń ṣòwò ọ̀kan ń ṣoyún mo lọ́kàn tó kù ní sọrí bàbá sọ ọmọ mo lè pẹja fún ni lẹ́ja jẹ ọmọ mo lè pẹja fẹja jẹ ọmọ ẹ̀pẹ́ o mo níta ló lẹ́ olómi lẹ́pẹ́ ọmọ babodò kodò oníṣe bẹ́yìn lọ́mọ alàgbàlúgbò mi mo ní ẹni tó bá bá yín dẹ́pẹ́ alárọ̀ mo ní ṣùkúṣùkú ẹja lẹ mọ́ ń gbé fúrú wọn jẹ mo lẹ́ni tí kò bá bá yín dẹ́pẹ́ alárọ̀ láyé mo légungun ẹja lẹ mọ́ ń gbé fúrú wọn jẹ Ọláyínká o ọmọdé bíi àyàká mojú mo láyàká mojú mo ní mo ti bẹ́ẹ̀ dẹ́pẹ́ alárọ̀ mo ní ṣùkúṣùkú ẹja ni ó gbé fún mi jẹ happy birthday to you mo ní rere lójú owó rí rere ló mọ rí lágbára ṣe dùn mo láyé ló ń bínú kan tí wọ́n sọ kan sómi ayé ló ń bínú iyọ̀ tí wọ́n ń dayọ̀ sẹ́kù ayé ló ń bínú ẹ̀ẹ́dùn tí wọ́n ń ṣẹ̀dùn nìkan mo láyé ò ní bínú rẹ̀ tọmọtọmọ tọkọtọkọ lágbọ́ ọlọ́run ọba mo ní iwájú iwájú lọ́pọ̀ ibi tí ré sí mo ní iwájú iwájú ló mọ̀ lọ onírèlẹ̀ lágbọ́ ọlọ́run ọba mo ní gíga gíga lọ́wọ́ ń yọ dorí mo ní gíga gíga ló mọ̀ gàjọ ẹgbẹ́ rẹ̀ lọ lágbára ṣe dùn. Happy birthday to you mo lọ́rẹ́ rẹ̀ gangan ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ mo lọ́rẹ́ rẹ̀ 5 and 6 Bọ́lárìnwá Johnson lóní ìporíkì rẹ̀ jáde from T&K Voices we wish you happy birthday o long life and prosperity o.